ìbà ni wọ́n fò níjú ààrẹ mi dọ̀la. ìbà ọlọ́run akọ́dá aṣẹ̀dá, ọba lánàá, ọba lónìí, ọba títí ayé àìnípẹ̀kun. bákan náà ni mojúbà gbogbo ẹ̀yin bàbá, mojúbà ẹ̀yin màmá, ọmọ kékeré àtàgbàlagbà. ẹ kú ìkàlẹ̀ gbogbo yín lákíá olólódì ẹnìkan. mojúbà gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ pátápátá. bẹ́ẹ̀ ni ọmọdé la jẹ́ o, ọgbọ́n ò débì kan. mo tún kí yín pé ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ pé ìwé Atoto Arere, èyí tí bàbá wa olóògbé Ọládẹ̀jọ Ògédìjí ọmọ Ọ̀yọ́ Aláàfin Òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà tí wọ́n kọ, òun náà la máa ń kà. a sì mọ̀ pé lásìkò tá a kà gbẹ̀yìn, ojú ìwé karùn-ún òun la kà dé. ọ̀sán gangan lórí pápá. ní báyìí ege àkọ́kọ́ lójú ìwé kẹfà, ibẹ̀ náà láwọn ti tẹ̀síwájú. Bùkọ́lá Ọ̀ṣúnwó lórúkọ tí èmi jẹ́. mo ní Owólabí ní bàbá tó bí mi lọ́mọ. ṣàró àwọn gá ni mí o, èmi ní ṣàró ọ̀gbẹ́ tòjò tẹ̀rùn, oníbù àwọ̀ ọ̀wọ̀ tán ìbú gbogbo ní jẹ́ lómìlómì. kárán wa létí Sámínù mílíọ̀nìà, ó bẹ̀rẹ̀ sí kà lákọlákọ nígbà tí àwọn ọlọ́pàá tí wọ́n mú débi tí èrò pọ̀ sí. ẹ wo ẹ má jà á dára wa láàmú jù, torí pé àfọkànsí ló lè jíjà, kò sẹ́ni tó rìn ìkùn lóru. bí ó ti ń ṣàwáwí yìí ní àwọn jagunjagun fi okùn ẹran rá mọ́ igi, wọ́n ń wé mọ́ lára bíi bèbè ọmọge onímọ̀lẹ̀. bí ó ti ń ké tó, wọn ò dáwọ́ dúró. bẹ́ẹ̀ náà ni àwọn oníwèé ìròyìn ń súnmọ́ Sámínù láti fi ọ̀rọ̀ wá lẹ́nu wò. bẹ́ẹ̀ ni àlùfáà kan gẹrẹjẹ ń rìn tàánú-tàánú tọ̀ Sámínù lọ. Sámínù kò dá wọn lóhùn, tirẹ̀ ló ń sọ lọ ní pẹrẹu. àwọn tó ṣiṣẹ́ yìí ń bẹ nílẹ̀, ẹ jẹ́ mú wọn, ẹ wá mú èmi, ẹ fẹ́ pa mí. Mọ́ríámọ̀, orí rẹ̀ ń gbọ́ o, ìwọ ò lè dẹ́yìn wá wòran mi. n ò bá wọn ṣe nínú iṣẹ́ tí wọ́n fẹ́ pa mí sí yìí o. Àdíjátù, ògùn ń gbọ́ o, n kò bá wọn débẹ̀. ẹ mà sì mọ̀ wọ́n o, ẹ mà mọ àwọn tó ṣiṣẹ́ ọ̀hún o, ẹ sì mú wọn. èmi lẹ wá mú, ẹ̀yin adájọ́, ẹ̀yin ọlọ́pàá, ẹ̀yin aró ọ̀rọ̀ àtijọ́ lára mi. ẹ fẹ́ tàjẹ́ aláìṣẹ̀ sílẹ̀. bí ẹ bá pa mí tán, ṣé ojú yín á mọ́? ẹ ṣáà lè pa mí lónìí tán kẹ́ ẹ tún mú mi dè mọ́gi lọ́la. ẹ̀yin ṣe tiyín lónìí nù, ọba òkè kò sì ní ṣàìṣe tirẹ̀ náà. ọlọ́run àtijọ́ ní pẹ́ kó tó mú ni, ẹṣin ní ti sísìnyí ń gùn. ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ni wọ́n fi dè Sámínù lọ́wọ́, wọ́n fi di ọwọ́ rẹ̀ pọ̀ síwájú kí wọ́n tó bẹ̀rẹ̀ sí í dè mọ́gi. ọkàn labalábá sọ kúlú, ibo ni Láwòrè wà? Láwòrè sọ́bìrì, ṣé bí àwọn méjì ni wọ́n sọ pé wọ́n ó pa lónìí? labalábá kò béèrè lọ́wọ́ ẹnikẹ́ni. gbogbo ènìyàn ti dákẹ́ ọ̀rọ̀ sísọ, àfi Sámínù nìkan. labalábá wo ọ̀dọ̀ Sámínù, ó rírí gbàǹdu ọwọ́ rẹ̀ lọ́hùn-ún, ó sì wá yẹ ọwọ́ ara rẹ̀ wò. ó rí aago ọrùn ọwọ́ rẹ̀ níbẹ̀. ó wo ojú aago yìí, aago 12 kù ìṣẹ́jú 7. ó wo ojú aago lásán ni, kò rí aago kà, nítorí ojú lásán ló fi ń wò ó. ọkàn rẹ̀ kò sí níbẹ̀. ó mọ̀ pé bí òun tilẹ̀ wá sóòótọ́ nísinsìnyí, kò rán mọ́. ẹ̀pà ò lè bóró mọ́. wọn á ní kí ènìyàn sóòótọ́, kí ẹyẹ fò bí yóò fò. bó bá ṣe pé wọ́n tún lè tú Sámínù sílẹ̀, labalábá ìbá sóòótọ́. ṣùgbọ́n bó dán wò báyìí, ó mọ̀ pé ẹ̀rín ni gbogbo ènìyàn ó fi òun rín, tí àwọn kan ó sọ pé orí òun dàrú ni. ẹ̀yìn wá rẹ̀, wọn ò ní fi Sámínù sílẹ̀. adájọ́ sì dájọ́ ikú fún un. gómìnà sì ti lù lóǹtẹ̀. ìyókù ìrégbè ni, kò ṣeé yẹ̀ mọ́, àbí ó sì ṣeé yẹ̀. bí ènìyàn tilẹ̀ sì wá gọ̀ tán pátápátá,
àwa jẹ́ láàrin níbẹ̀ yẹn. A ní òun ṣàlàyé kan. Bí a bá pé àwọn awòran ó kàn fi rẹ́rìn lásán. Bí wọ́n bá ṣe jù bẹ́ẹ̀ lọ ńkọ́? Ẹ̀rín pa á. Èékánná ni wọ́n fi ba tolúwa rẹ̀ jẹ́, tí wọ́n ó já ní jàǹjà, tí wọ́n ó lu àlàáfíà kúrò lára rẹ̀. Bí wọn ò bá fi pa á kú pátápátá, wọn a máa ròyìn kiri lẹ́yìn náà pé wọ́n lu asínwín kan pa níbi tí wọ́n ti ń wòran. Labalábá wo ẹ̀yìn òpó tí wọ́n de Sámínù mọ́. Ó sì rí àgbá ńláńlá mẹ́fà. Ó mọ̀ pé yanrìn ni wọ́n kì sínú àwọn àgbá rìbìtìrìbìtì ọ̀hún. Kí ọta ìbọn tí wọ́n bá yìn sí Sámínù má bàa kọjá àwọn àgbá wọ̀nyí, kí ó má lè ta tòkò sí ẹ̀yìn lọ́hùn-ún láti ṣe aláìfura lárìnfẹsẹ̀ sí kan níjàmbá. Àwọn jagunjagun sáré ṣẹ́ṣẹ́ síwájú. Sámínù bẹ̀rẹ̀ sí í dúra, ṣùgbọ́n ẹgbẹ́ rẹ̀ àtàrí nìkan ló lè gbé sókè gbé sódò. Ó sì lè yí ọrùn po sọ́tún àti sósì. Ó tán. Gbogbo ara rẹ̀ yòókù dúró tandi mọ́ òpó lára ni. Ó mì orí lúgbélúgbé bí aláàmù. Ó ń pariwo. Itọ́ ẹnu rẹ̀ ti gbẹ nítorí ó ń hà fún bí ó ti ń ké. Ohùn tí ó ń fọ̀ jáde sì bẹ̀rẹ̀ sí í há. Òógùn ti bò ó dárudáru. Ó ń kán ṣòṣòṣò lára rẹ̀. Ọ̀kan nínú àwọn jagunjagun tí ó sáré síwájú súnmọ́ Sámínù láti tú ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ọwọ́ rẹ̀ kúrò. Ó tú ó túbọ̀ dúra. Ṣùgbọ́n ẹni tí ń mi kùkùté ara rẹ̀ lásán ló kúkú mì. Àwọn tí ń wòran tún fi ṣe ẹlẹ́yà nígbà tí wọ́n rí bí ó ti ń dúra. Kò wí nǹkan kan mọ́ ni. Ṣé bí òun náà rí ojú ilẹ̀ ìgbà yìí láàárọ̀? Ó ṣe ti wí àwíjàre rẹ̀ níwájú adájọ́. Má dá lóhùn. Òkété dé orí àtẹ lọ́jà tán. Ó wá káwọ́ lérí. Ó ṣẹ̀ṣẹ̀ wá mọ Ọlọ́run pè báyìí. Ó ṣe bí Ọlọ́run ń bẹ lẹ́yìn afipájalè ni. Ẹ ṣáà jẹ́ kó máa ṣe ẹnu rẹ̀ níṣekúṣe lọ́ra ẹ̀. Ọ̀dọ̀ Ọlọ́run ọ̀hún ló kúkú ń lọ báyìí, tàbí ọ̀dọ̀ èṣù ọ̀gá rẹ̀. Láti ọjọ́ tí wọ́n ti ń pa wọ́n yìí, ẹ̀yin gbọ́ kí ọ̀kánkán wọn jẹ́wọ́ rí bí wọ́n tilẹ̀ ka mọ́bẹ̀ báyìí. Bí adájọ́ bá béèrè lọ́wọ́ rẹ̀ pé ó jẹ̀bi àbí kò jẹ̀bi, a ní òun kò jẹ̀bi. Àwọn tí ń wòran bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Bí wọ́n sì ti ń gbé tí wọ́n ń gbà nìyí, ẹnìkan tilẹ̀ fọwọ́ tọ́ labalábá pé kò bá wọn dá sí ọ̀rọ̀ tí àwọn ń sọ. Labalábá gbọ́ tí ó ń sọ̀rọ̀, ṣùgbọ́n kò gbọ́ ohun tí ó ń sọ gan. Kò gbọ́ gbogbo bí wọ́n ti ń bù ú, tí wọ́n ń là á. Onítọ̀hún ní, àbí mo ti wí arákùnrin? Labalábá dáhùn àbádì pé ká ṣáà máa dé mọ́bẹ̀. A ní ẹnìkejì ńkọ́? Ẹnìkejì tí wọ́n dájọ́ ikú fún, àní ká ṣáà máa dé mọ́bẹ̀. Labalábá fi ọgbọ́n yí ọ̀rọ̀ náà tí ó fi dàbí ẹni pé ó ti gbọ́ ìbéèrè náà tẹ́lẹ̀. Ó má sì lè jẹ́ pé wọ́n jẹ́ kí ó sá lọ ní o. Ó lè ṣe àwọn wọ́dà burúkú yẹn. Àní ká ṣáà máa dé mọ́bẹ̀. Ó jọ pé kò sí ìbéèrè tí ìdáhùn yìí kò bá mu. Àwọn wọ́dà wo ni burúkú? Ó mà pa ọ̀kan nínú wọn kí ó tó sá lọ mọ́ àwọn yòókù lọ́wọ́ ni. Àlàbátà ti wéré. Ṣùgbọ́n kò wí ju bí ó ti ń wí lọ. Ká ṣáà máa dé mọ́bẹ̀. Ọ̀gágun kan yọ gọ̀ǹbọ̀ síwájú èrò. Ó lọ tààrà sọ́dọ̀ Sámínù. Ó mú ìwé lébélébé kan báyìí lọ́wọ́. Ó na ìwé náà wà. Ó sì bẹ̀rẹ̀ sí kàwé fatafata. Labalábá rí i, ṣùgbọ́n kò gbọ́ ohun tí ọ̀gágun náà ń wí. Ẹ̀sùn tí a fi kan ìwọ Alhaji Sámínù, tí àdàpè rẹ̀ ń jẹ́ mílíọ̀nìà, ni pé ní ọjọ́ 4 oṣù keje ọdún yìí, ó bá wọn jalè ní báǹkì Ìlàrẹ́. Nínú èyí tí ó bá wọn pa ọdẹ mẹ́ta tí ń ṣọdẹ níbẹ̀. Ìgbìmọ̀ ìdájọ́ afipájalè ti dájọ́ ikú fún ọ. Gómìnà aláṣẹ ìpínlẹ̀ yìí sì ti fàṣẹ sí i. A ó yìnbọn pa ọ́ nísinsìnyí. Ọ̀gágun náà wá dúró rigidi láìmira. Ó yíjú padà lẹ́sẹ̀kẹsẹ̀. Ó fi gìgísẹ̀ lulẹ̀ gbùù. Ó sì yan tagbára lọ sí ibi tí ó ti jáde wá. Sámínù tún pariwo. Àlùfáà ẹ̀kan wá na tẹ́síbíyù rẹ̀ síwájú. Ó bẹ̀rẹ̀ sí jẹnu wúyẹ́wúyẹ́. Ó wá ní kí Sámínù tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba. Àwọn tó purọ́ irú èyí mọ́ mi, ayé wọn ò ní lójú, ọ̀nà wọn ò ní là, janjanjan nílé wọn ó máa gbóná fún wọn. Àlùfáà tún bẹ̀rẹ̀ àdúrà. Ó múra sí àdúrà yìí bí ẹni pé kò yẹ kí Ọlọ́run dá yẹ̀yẹ́ Àlàájì sílẹ̀ báyìí láàrin mùtúmùwà. Jagunjagun mìíràn jáde sóde. Ó yẹn lọ síwájú bí ẹ̀rọ afirinṣe. Ó dé iwájú. Ó dúró. Lójijì ni ó kébò sí tòò bí ó ti ń pàṣẹ. Àwọn jagunjagun 4 tó sáré ṣẹ́ṣẹ́ síwájú lẹ́ẹ̀kan wá dúró ṣánṣán. Ẹni tó ń pàṣẹ fún wọn tún pàṣẹ. Wọ́n sì fi orúnkún ẹsẹ̀ òsì kúnlẹ̀. Wọ́n na ìbọn wọn síwájú bí ọdẹ tó rí ẹran nínú igbó.
tó wá ń dẹ́ wọ́n gan lórí ìkúnlẹ̀ bíi ṣìgìdì amọ̀. Ọ̀gá wọn tún kígbe bí ẹni aṣálọ́gbẹ́. tó ìwọ ni mo fi ilé mi lé lọ́wọ́ o àlà ẹ yìnbọn. ìbọn àwọn mẹ́rẹ̀ẹ̀rin dún papọ̀ bí Sámínù ti sọ pé àlà kò lè parí ọ̀rọ̀ tó ń sọ tó fi dákẹ́ lẹ́nu. bí iná ti là lẹ́nu ìbọn àwọn jagunjagun ni Sámínù pa ẹnu rẹ̀ mọ́. orí rẹ̀ fì sẹ́gbẹ́ kan, gbogbo ara rẹ̀ sì bẹ̀rẹ̀ sí ta wàìwàì bí ẹni pé ó ń fẹ́ tú ara rẹ̀ sílẹ̀ lára òpó. okùn kan já lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ọwọ́ ọ̀tún rẹ̀ sì yọ jáde. tòun ti bẹ́ẹ̀ ó fi sápá òsì lára òpó láti ìgbáròkó rẹ̀ lọ sókè, ṣùgbọ́n àtẹ́lẹsẹ̀ dé ìgbáròkó kò ráyè mì. ọ̀pọ̀ nínú àwọn tí ń wòran rọ́ gìrì sẹ́yìn nítorí ó dàbí ẹni pé Sámínù fẹ́ já lára òpó ni. ṣùgbọ́n nígbà tí kò dúra jù bẹ́ẹ̀ lọ, wọ́n mọ̀ pé ó ń japoró ikú lásán ni. ẹ̀mí rẹ̀ ti lọ. òkú ìmọ́lẹ̀ á wá tapá kaka bí ìjálá oníjàlá. ìgbà tí kò tíì kú, kí ló lè ṣe? òkú ìmọ́lẹ̀ tapá kaka. ìfòòfó bẹ̀rẹ̀ sí jáde lẹ́nu rẹ̀, kò ṣe é kò yá ti ẹnu ẹṣin. ó ń yọ̀ gbàlà, ìtọ́ yíyí sì ń dà lẹ́nu rẹ̀ bí omi ìgbín. labalábá kò mọ ìgbà tí àwọn jagunjagun àti àlùfáà pòórá, ṣùgbọ́n ó rí i pé oníṣègùn kan ṣàdédé yọ síwájú. ó ń lọ sọ́nà ọ̀dọ̀ Sámínù. nígbà tí ó dé ara òpó, ó fi irinṣẹ́ kan báyìí kan Sámínù lára. ó kan rí mọ́nú, ó bá àwọn kan sọ̀rọ̀, ó sì pẹ̀yìndà. labalábá kò gbọ́ ohun tí ó bá àwọn onítọ̀hún sọ. àwọn èrò bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ díẹ̀díẹ̀. láìpẹ́ ó sì ti di ariwo gidi. arẹ́yìnwọ̀ iná ẹ̀ ń tán lọ díẹ̀díẹ̀ náà nìyẹn. gbogbo ẹ̀yin olè tẹ́ ẹ ṣẹ́kù, ẹ tètè múra, òjò tiyín náà ti ṣú. ó kù díẹ̀, ó bẹ̀rẹ̀ sí rọ̀. èyí táró rẹ̀ mú láàrẹ̀ lọ́wọ́ yìí tẹ̀yìn yòókù kù díẹ̀. ọ̀kọ̀ọ̀kan èjèèjì ọwọ́ ò tẹ gbogbo yín pátápátá. ọwọ́ tilẹ̀ ti ń tẹ̀yìn o jàre. ẹ̀gàn ni ẹnìkan fi gbé ta. wọ́n mà ti já mi lówó lọ o. ìwọ ò fiyè sára ni. láàrin èrò yìí o ò mọ nǹkan kan. àwọn jàgùdà ni o. wọ́n ti fọ̀bẹ rẹ́ mi lápò ṣòkòtò. ẹ gbọ́ mi o, àwọn olè yìí ò dáa o. bí a ti ń gé wọn lọ́wọ́ ni wọ́n tún ń bọ̀ òrùka. ọ̀wù níhìn náà lónìí yìí nǹkan ń bẹ bí àgùntàn tí ọmọ rẹ̀ sọnù. labalábá kò gbọ́ gbogbo eléyìí. ọ̀tọ̀ níbi tí ọkàn rẹ̀ wà. ó mọ̀ pé orúkọ òun ni Sámínù ń dá lọ́wọ́ tó fi kú. ó ń fi ilé lé òun lọ́wọ́ kí òun tọ́jú ilé. àwọn ènìyàn ń túká, oníkálukú ń lọ sí ilé rẹ̀. labalábá kò kúrò lójú kan ṣoṣo tó dúró sí. àwọn yòókù ń rojọ́, wọ́n ń yọ̀, wọ́n ń dámọ̀ràn oríṣiríṣií lórí ohun tó yẹ kí ìjọba tún máa ṣe láti dín olè jíjà kù. ó dúdú ni o, ó funfun ni o, ó kún ni o, ó fà ni o. labalábá kò gbọ́ ohun tí wọ́n ń wí. ìgbà tí ó tún lajú sáyé, ó rí àwọn jagunjagun kan tí ń tú Sámínù sílẹ̀ lára òpó. wọ́n ń já okùn tí wọ́n fi dè é. wọ́n gbé pósí onígi kan báyìí jáde nínú mọ́tò dúdú ẹ̀ kan. wọ́n sì gbé òkú sọ sínú rẹ̀. wọ́n kan pósí pa, wọ́n sì gbé e padà sínú mọ́tò. ọ̀rọ̀ rèé, bẹ́ẹ̀ ni kò sí ní tó níbẹ̀rẹ̀ tí ì lópin lákòókò tá a là kalẹ̀. òpin tún ti dé bá ó tún dìgbà míì tá a tún pàdé. ọ̀sán gangan lórí pápá ó ní àkòrí ìwé tó jẹ́ Atoto Arere, èyí tí bàbá wa olóògbé Ọládẹ̀jọ Òkèdìjí tí wọ́n kọ. ojú ìwé 10 òun náà la sì wà. labalábá, Sámínù, wọ́n ti fi ẹ̀yìn Sámínù tàgbá. a mọ̀ fọkàn bára wa bọ̀ náà ni kó lè yé wa yékéyéké, ká fi máa ṣe òdiwọ̀n ayé wa. àṣà wa ò gbọ́dọ̀ parun o, torí pé inú àṣà yìí ni wọ́n bí wa sí. Bùkọ́lá Ọ̀ṣunwò yín náà rèé. Owólabí ni bàbá tó bí mi lọ́mọ. mo ní ṣàárọ̀ àwọn ọ̀gá ni mí. èmi lọ́mọ oníbú ẹja. èmi lọ́mọ ṣàárọ̀ ọ̀gbẹ́ tójò tẹ̀rùn, ṣàárọ̀ gbágbà ń yàwó atárúgbó ṣe lóge. títí ìgbà míì tá ó tún pàdé. ẹ̀yin ò ní kú, èmi ò ní kú. ká tún jọ máa fa ìkúdẹ́gbẹ̀ra, ṣùgbọ́n ẹ má gbàgbé, ẹ máa comment, ẹ máa like, ẹ máa share, kẹ́ ẹ sì tún máa bá wa subscribe. àjọṣe wa ò ní bàjẹ́ láṣẹ Èdùmàrè. ó dìgbà kan náà.